ǹjẹ́ ìpínrín ni bàbá aṣọ, àlárì báyìí òun bàbá ẹ̀wù, ọlọ́mọ síkàtà òun ni bàbá àgbàdo. ẹ wò ó, èmi náà ni o, Omilani Olúdáre Àrẹ̀mú ọmọ àdùbí, like father like son, ọmọ bàbá tó ń pè léegun létí ń lo ẹlẹ́rẹ̀ àdùbí. òòṣà ńlá ni mí bẹ́ẹ̀ tí ṣe mọ̀ tí ń gbélé tí ń fọhùn ẹlẹ́rìn àgbélémọ̀ tó ń ṣe lóko. bẹ́ẹ̀ ni o, èmi Àrẹ̀mú eléèmọ̀ ṣìgìdì, mo tún dé o sórí ètò wa, ètò yín, ètò ọmọ Yorùbá pátápátá, ọgbọ́n àgbà, lórí ìkànnì yín, ìkànnì ọgbọ́n àgbà. ẹ wò ó, ẹ rí i pé lọ́dún tó kọjá a tún ti mú abala ọ̀rọ̀ ṣítí àti mú mọ́ ètò yìí, àbí àfẹ́mọ́ síra wa létí lẹ́ẹ̀kọ̀ọ̀kan bàbá ti ń lọ́nu bíbélì àwọn bàbá wa, tá à mú nǹkan tá à ń yọ̀ǹdẹ tàbí ń ṣọmọ aráyé lóore, tá a bá tó rí nǹkan tó rújú ẹja ṣe kí ni kàgbàrà wa mọ̀ràn. Abala ọ̀rọ̀ ṣítí la wà. ẹ wò ó, kí ló ṣe mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo nǹkan tó ti ń lọ káàkiri lọ́tún lósì láàrin àwọn onífújì wa, láàrin àwọn òṣèré wa, àmúgbò wa dẹnujọ́ mẹ́ta mo wá rí fídíò kan tí bàbá wa General Kollington Àyìnlá tí wọ́n ṣe, tí wọ́n láti máa pè wípé ẹ jẹ́ ká láàfíà ó jọba láàrin gbogbo fújì pátá. bó ti yóò rí nù, gẹ́gẹ́ bí àgbà authority ń bàbá wọn hùwà authority. èyàn ló wá jẹ́ kí n lọ sínú bíbélì àwọn bàbá wa, kí ni mo lè fi dánilẹ́kun ọ̀rọ̀ yìí, kí mo lè fi sọ̀rọ̀ ṣítí. odù tí mo kọ́kọ́ rí ọ̀kànràn méjì ni. ẹ là á yẹ̀ wò, etí tẹ bá fi gbọ́ ọ̀rọ̀ yìí ẹ mọ́ jẹ́ ó yàtọ̀ o. ìṣítí mo pè é ọ̀kànràn méjì, bẹ́ẹ̀ ni ọ̀kànràn méjì. ọ̀kànràn tá à ń wí yìí bó ti lọ rèé o, wọ́n ní ọ̀kọ́ tì yín wá, èkejì ó tọ̀hún wá. bẹ́ẹ̀ ni ọ̀kọ́ tì yín wá, èkejì ó tọ̀hún wá. ìpàdé àwọn méjèèjì gbagba ni. bẹ́ẹ̀ ni o, ọ̀kan tì yín wá, èkejì tọ̀hún wá. ìpàdé àwọn méjèèjì abẹnú gbagba. bẹ́ẹ̀ ni babaláwo ọmú ó dífá fún ọmú. ọmú ní ìgbà ìwáṣẹ̀, bẹ́ẹ̀ ni o, nígbà tó ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé, tí ọmú ń wò pé ẹ gbọ́, ilé ayé tí mò ń lọ yìí, sílé ayé yìí ó sàn mí, ṣé wọn ò rí ná, ṣé wọn ò rí lò, bó ni ó ti rí fún mi. bẹ́ẹ̀ ni ọmú fowó kan kéjì, ó gbòkó awo lọ o. bẹ́ẹ̀ ni nígbà ọmú gbòkó awo lọ, wọ́n gbé ifá, wọ́n fi janlẹ̀ ìwàjà. nígbà tó gbé fájọlẹ̀ lọ́dún náà lọ́hùn, ọ̀kànràn méjì ni o, ẹsẹ̀ kan ń bẹ̀ ń gbò jáde. ǹjẹ́ babaláwo ọmú dífá fún ọmú? bẹ́ẹ̀ ni nígbà tí wọ́n rèé mú ọmú jóyè láàrin ara, wọ́n ní kó kára ńlẹ̀ o, ẹbọ náà ní kó ṣe. bẹ́ẹ̀ ni àwọn àgbà ṣàkóṣàkó, àwọn àgbà gbangba wọ́n wá mú ọmú, wọ́n fi jóyè láàrin ara. ẹ máa gbọ́rọ̀ mi nìṣó, ẹ̀yin gbogbo òṣèré tí mò ń sọ ń pa ẹ̀ yìí, ẹ̀yin òṣèré ń fújì ni mo fẹ́ fi ọ̀rọ̀ tèmi gbà ní ìyànjú lórí rògbòdìyàn tó ń lọ. ẹ wo, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ilé ayé tá a wà yìí àti Alhaji Wasiu Alabi Pasuma Wonder àti King Saheed Akorede Òṣùpá Mandator kẹ̀ǹgẹ̀, bẹ́ẹ̀ ni o, àti bàbá wa King Wasiu Ayinde K1 The Ultimate. bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ yìí tún kọ sí Abbas Akande Obesere ọmọ Rápálá The Paramount, PK1 Agbákin Abọ́bagúnwà gbogbo Yorùbá land, àti Alhaji Akande Adébísí Currency Baba Honorable. bẹ́ẹ̀ ni àti ẹ̀gbọ́n mi ní Abẹ́òkúta wá ń bí, Alhaji Shefiu Adékúnlé Kandoso Babarafia Ògúndáwọn ìbárẹ̀ bàbá. kí ni mò ń gbìyànjú àti sọ, torí
nígbà tí mo rí fídíò tí General Kollington Àyìnlá ṣe gẹ́gẹ́ bí authority, òmìnú kọ mí. Wọ́n gbé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àfi ń dá sọ̀rọ̀ yìí ni mo fi wá lọ nú Bíbélì àwọn bàbá wa tí mo tún wá mú fáàsì tí mo sọ yìí ni mo fi mú o. Ẹ̀yin òṣèré yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé gbogbo yín pátá tí mo dárúkọ yìí àtàwọn tí wọn ò lè dárúkọ, ọ̀mú lẹ jẹ́ láàrin ara. Bẹ́ẹ̀ ni, ọ̀mú ò ṣe é yọ kúrò láàrin ara. Nígbà tí gbogbo yín mọ̀ gbégbá òṣèré, tí gbogbo yín máa bẹ̀rẹ̀ eré tá à ń sọ ń pa ẹ̀ yìí, kò sẹ́ni tó mọ ibi tí orí fẹ́ gbé òun dé o. Gbogbo yín ṣe ẹ̀ ń gbìyànjú ni. Bí orin Òṣùpá, ó là kàn ń ṣe ni, àmọ̀ pó lè dá. Bẹ́ẹ̀ ni, orin bàbá wa King Sunny Adé náà ń gbà kan, wọ́n ní iwájú lọ́lọ́kàn ń wà mí lọ, ẹ̀yìn lọ́lọ́kàn ń wà mí lọ, wọn ò mọ̀, gbogbo ìyá wọn padà mọ̀. Gbogbo yín náà mú, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ láàrin ara. Ọmú ni, torí gbà tẹ́ ẹ mọ́ gbégbá ẹ kàn ń gbìyànjú ni. Ọlọ́run wá gbà sí yín lẹ́nu, Ọlọ́run gbà fún gbogbo yín tán. Èmi gbàgbọ́ pé gbogbo wa ń yọ̀ sọ́lọ́run lọ́rùn ni. Gbogbo ẹ̀yin tí mo dárúkọ yìí pátá, ẹ jọ̀ọ́ ẹ fi yèdè nù. Èmi ọ̀rẹ́ ni tí ó gbórin Wasiu Ayinde tí ó ní kíní kọ́ o, àfàbòsí. Wọn ọ̀rẹ́ ni tí ó gbórin Òbésèré tí ó ní kíní kọ́, àfàbòsí. Wọn ọ̀rẹ́ ni tí ó gbórin King Saheed Akorede Mandete Òṣùpá tí ó ní kíní kọ́, àfàbòsí. Wọn ọ̀rẹ́ ni tí ó gbórin Pasuma Alabi Gausu tí ó ní kíní kọ́, àfàbòsí. Ta ni ó wàá gbórin Tai Currency náà tí ó ní kíní kọ́, àfi tábòsí bá wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ló ní gbórin Súlé Àlàó Màláíkà ọmọ olówó òdùrú tó ní kíní kọ́. Ẹ wò ó, ẹ jọ̀ọ́ mo rọ̀ wá ní o, mo bẹ̀ wá ní o, torí ọ̀rọ̀ ọ̀hún tiẹ̀ ń ṣe mí kàyéfì. Kí ni ń ṣàwọ̀ ọmọ Yorùbá? Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ àmọ̀ràn ni o, ọ̀rọ̀ ṣítí ni, nítorí pé gbogbo ẹ̀yin eléré tòde òní tí Ọlọ́run gbéga, ẹ̀yin kọ́ o. Elédùà dìídì fi yín ṣe ọmú láàrin ara. Èmi ọmọ bó ṣe fẹ́ mú ọmú kúrò láàrin ara. Kò sí, ọmú lẹ jẹ́ láàrin ara. Ọ̀kan gbòógì lẹ jẹ́ nínú àwùjọ olóṣèré tó ń kọrin fújì. Ẹ̀yin náà ẹ wo ẹ̀yin wo, àìmọye àwọn tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, wọn ò kú, àmọ́ kádàrá ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ọlọ́run wá gbẹ̀yìn ga, ẹ wà lókè téńté, ẹ wá di ọmú láàrin ara. Wọ́n ti mọ́mú yín jọba láàrin ara ń báyìí. Ẹ gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́, ẹ gbọ́dọ̀ ṣe sùúrù o, torí inú bíbí wọn ò ránṣẹ́, ẹ̀dọ̀ fùfú wọn ò bẹ́ ọ lọ́wẹ́ o. Ó dorí adétù ábíwá pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́, ẹ já ṣe ń pẹ̀lẹ́ o. Ẹ jẹ́ kégbèrègbè, kágbà mọ́ rẹ̀ lágbà o, ọmọdé ò mọ́ rẹ̀ lọ́mọdé. Ẹ já gbà fún gbogbo wa, kágbà fọ́lọ́run ní sinmi o. Gbogbo yín pátá, Elédùà ti fi yín joyè ọmú láàrin ara, ẹ̀ ṣe é yọ kúrò. Bàbá ń sọ̀rọ̀ olórin Nàìjíríà wa ẹ̀ délùú òkè òkun, èmi ọ̀rẹ́ ni tí ó sọ pé tiyín báwo. Mo rọ̀ yín ni o, mo bẹ̀ yín ni, ló jẹ́ kí n lọ sínú odò àwọn bàbá wa. Bẹ́ẹ̀ ni o, bó ṣe mọ́mú joyè láàrin ara, mo sọ fún yín hùn. Elédùà ṣe fẹ̀yìn náà joyè tó gbé yín ga láàrin gbogbo àwọn tí ń kọ fújì. Ohun rèé o, àtàwọn tó kù tí ń bá lè dárúkọ, ẹ foríjì mi torí àsìkò. Ìjọba àkókò mò ń tẹ̀lé. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni o, mo rọ̀ yín ni o. Ẹ jọ̀ọ́ o, ẹ má jẹ́ kí ilé fújì ó bàjẹ́ o. Ẹ má jẹ́ kí ilé fújì ó wó o. Lóòótọ́ orogún òwò lágbára, àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ já ṣe pẹ̀lẹ́. Ìgbà pẹ̀lẹ́ kì í fọ́ o, àwo pẹ̀lẹ́ kì í ya. Mo bẹ̀ yín ni o, gbogbo ẹ̀yin òṣèré onífújì, ẹ jọ̀ọ́, òṣùbà mi rèé. Ẹ jọ̀ọ́ ẹ fi yèdè nù. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Bẹ́ẹ̀ ni wọn ò yorúkọ padà o. Èmi náà ni o, Omilani Olúdáre Àrẹ̀mú, like father like son, ọmọ bàbá tó ń pè léegun létí ìlú Ẹlẹ́rẹ̀ Àdùbí. Òòṣà ńlá ni mi ti ń gbélé tí ń fọhùn ẹlẹ́rìn. Agbélémọ tó ń ṣe lóko. Bẹ́ẹ̀ ni o, Àrẹ̀mú ilé mọ́ṣí gidi. Ẹ wo àgbà kí ọ̀fẹ́ Ẹlẹ́rẹ̀ Àdùbí là ní bá yín sọ̀rọ̀. Mo bẹ̀ yín ni o, etí tí mo fi sọ ni kẹ́ ẹ gbọ́. Ìbá fọmọdé sọ, ẹ fàgbàgbà.